káàbọ̀ sí ọ̀rọ̀ àti àdúrà Másọ̀kúnmọ́ tí ẹ̀ ń gbọ́ láti orí òkè Másọ̀kúnmọ́ Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá ti ṣetán láti kọ́ wa ní ọ̀rọ̀ náà. Ẹ kú etígbọ̀. Welcome to Másọ̀kúnmọ́ Word and Prayer Message, reaching you from Másọ̀kúnmọ́ Prayer Mountain, Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá is ready to teach us the word. Happy listening. Táàyè bá wà ẹ ṣe àmì torí Joseph alálà Pọ́tífárì ní sí yes or no. Ìwé Genesis chapter 39 verse 5. Mo kéde ẹ̀ torí Jésù ìbùkún ẹ lọ́dún yìí nípa ti ẹ̀mí àti nípa ti ara, ànító àti àníṣẹ́kù ló máa bá dé lórúkọ Jésù. Amen. Mò ń kà láti ní ìwé ìrètí Jésù tí a tọwọ́ Jòhánù kọ orí ìkẹjọ ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n rẹ̀. Ẹni tí ó rán mi sí ibẹ̀ pẹ̀lú mi kò jọ̀wọ́ èmi nìkan sí nítorí tí èmi ṣe ohun tí yóò wù ní ìgbà gbogbo. I'm reading from the Gospel of Jesus according to St. John, chapter 8, verse 29, that says, "And he that has sent me has not left me alone. The Father is always with me, and because I am doing what pleases him at all times." Ẹsẹ̀ Bíbélì tí a kà yìí ní àti ìṣẹ́ ìránṣẹ́ bọ̀ ní kíláàsì ọ̀rọ̀ àti àdúrà sọ fún yìí, eléyìí tí àkórí ẹ̀ jẹ́ ẹnìkan pẹ̀lú Ọlọ́run. From this verse, we saw that we're teaching ourselves on the thing that says one with God. Síríìsì keje ní iṣẹ́ ìránṣẹ́ kan báyìí láti ìkarùn-ún níṣẹ́ ni mo fò sí 7 nọ́mbìrì yẹn ní ẹ̀rọ síríìsì keje gangan ilé báyìí. Now, this is series 7 of it. From series 5, jump to series 7. God has a mix up somewhere. This is series 7 now proper. Case study wa òun ni Dáníẹ́lì, a ó ti ara ẹ̀kọ́ láti inú ìwé Dáníẹ́lì orí ìkẹfà ẹsẹ̀ ìkíní sí ẹsẹ̀ ìkẹta rẹ̀. Now, our case study here is Daniel. I'm going to learn from it from the book of Daniel, chapter 6, from verse 1 to 3. Ìwé Aláwìyé mi sọ pé ohun tí Ọlọ́run yóò ṣe kò fi hàn nìkan, Ọlọ́run tó dákú tí kò nípa tó dá ìsájẹ́ rẹ̀ jẹ. Ní ọ̀pọ̀ ìgbà, èyí tó bá fi hàn wá Deuteronomy 29:29, ó ní ti Olúwa Ọlọ́run lórí kọ̀kọ̀, èyí tó bá fi hàn wá ní tiwa àti àmọ́ wa. Ẹni tó jẹ́ case study yìí pẹ̀lú àwọn tó bá sọ̀rọ̀ ogún, èyí tí àwọn ò mọ̀ pọ̀ ju etí Ọlọ́run mọ̀ àti tí Daniel gan fúnra ẹ̀ mọ̀ lọ. Now, many at times we do not understand how God works, and it's used to baffle us. This is our case study here. Those people that are waging war against him as him, because they know the secret of the Lord. They are one that he wanted to know that we always know. Ohun keje tí ẹni tí àkọ́kọ́ tí kọ́ ni, he that sent me, Ọlọ́run sọ fún Ọlọ́run 17:18-19 tó sọ pé ó máa ṣẹlẹ̀ sí ẹnìkan tó wà pẹ̀lú Ọlọ́run tó lọ́wọ́ wà pẹ̀lú ẹni pé onítàn máa tayọ. Dáníẹ́lì tayọ àwọn èèyàn bí 100 ó lé wàhálà dé ogún dé. Now, what the Lord has taught me, that the 7th thing that will happen to someone who is God and God was that fellow, is that person will excel. You can see here in our case study that Daniel excelled above all those that are waging war against him, over 120 people. Iṣẹ́ ọjọ́ kẹfà ọwọ́ Ọlọ́run ní gbogbo ènìyàn láì fi ti kọ́lọ̀ wa àwọ̀ wa sí àbí bí kí ẹnikẹ́ni lè wà láyé according to the Bible. Ẹnìkan rẹ̀ láàrin àwọn ènìyàn tí Ọlọ́run sọ pé ẹ wá ẹ jẹ́ ká dá ènìyàn ara ẹ súre fún wọn bí ti ẹrẹ̀ sí ẹgbìlẹ̀ sí equally àbí ẹnìkan tó wá tayọ àwọn kan ó yẹ kí ẹ̀rọ ọgbà àkílódé ni mo sọ pé ohun tọ́lọ́run yóò kò fi ẹnìkan àṣírí kan wà mẹ́. Now you can know that what God wants to do, he will not even show or reveal to everything even to all of us. And that is what is happening here. You can see that we all see this day creatures. And none of us are even created the same day and everything. But you can see here that one excels more than the other. Why? There is something secret behind it. Àṣírí tó wà ń bẹ̀rẹ̀ náà ju pé níṣe ni onítọ̀hún fi rẹ̀ fún Ọlọ́run, ó wà pẹ̀lú Ọlọ́run. English ṣe sọ pé the easiest way to get God's attention is to give him yours. Nígbà tí Dáníẹ́lì jẹ́ ti Ọlọ́run tó fi rẹ̀ fún Ọlọ́run, Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Àwọn tí ò bá fẹ́ra fún Ọlọ́run bó lè pé jẹ́ iṣẹ́ ọwọ́ Ọlọ́run gbogbo àwọn yẹn. Àwọn onítọ̀hún máa tayọ wọn. Yes or no? Capital yes. And that is why you can see that what makes him to be like that is because one, Daniel was God and God was with him. And so for anyone that God is within and is that he has to excel. So the secret behind it is because he was with God. Lórí ìdáwọ́lé ẹni ní ipò téèyàn wà láàyè téèyàn wà èèyàn bíi tìyàn kéèyàn lè wà ní àǹfààní láti yan yọ ju àwọn yẹn lọ. A jẹ́ pé n tó wà mẹ́ta ni pé ẹ̀kọ́ tá à ń kọ́ lọ́wọ́ pé ẹnìkan pẹ̀lú Ọlọ́run ó ń tàn yẹn wà pẹ̀lú Ọlọ́run kò jìnnà kò kúrò ó jókòó Ọlọ́run náà wà pẹ̀lú ẹ̀ dandan kó yan yọ ju àwọn tó kù lọ bíi ti Daniel case study. Now, just like Daniel, and that is what you are saying here, that in as much as you have believed that they are saying, in what you lay as your hands upon or what you are doing, you discover that despite the fact that among the peers, you excel more than the others, and you excel more than the exactly, then there is something behind it. And the secret is that one with God and God was with you. Lọ́wọ́ ẹni tó mọ ìparí ṣáájú bẹ̀rẹ̀ tó jẹ́ Ọlọ́run lẹ́mí títayọ wà.
òun ló dẹ̀ wá ń fi fún àwọn èèyàn ó fẹ́ fún gbogbo èèyàn náà ló fẹ́ fún o àmọ́ àwọn tó wà pẹ̀lú ẹ̀ tí òun wà pẹ̀lú àwájẹ́ pé iná nǹkan àwọn ló ń fi fún làwọn yẹn ṣe ń tayọ ẹgbẹ́ àti ọ̀gbà wọn. Now, excellent spirit belongs unto God, and He's one that used to give those who want to give. And that's and who are those people that He used to give? Those people who were with Him, and He also with that people. That is why they are. Àpẹẹrẹ pàtàkì ní Daniel tó jẹ́ case study jẹ́ láàrin àwọn Júdà tán kó nígbèkùn wá Daniel tayọ ó yan ẹjú wọn lọ. Nílé àjèjì tán tó wà àwọn gọ́fà baálẹ̀ rẹ̀ o alákòóso mẹ́ta lórí wọn tí Daniel jẹ́ kan alákòóso yìí síbẹ̀ náà ni Daniel tó ń tayọ gbogbo wọn kí ló fà á kí làṣírí ẹ̀ ó wà pẹ̀lú Ọlọ́run pẹ̀lú ẹ̀. Now you can see here, this Daniel here, among those people from Judah that were brought even to that place, he excelled. And among all those people where among the kingdom that are really there, out of over that 120, he also excelled. The spirit is with God. Ìwé Aláwòye sọ pé tá a bá kó olódò ogun jọ a ó rí onípò kí láàrin wọn Daniel ló tayọ yìí o àwọn alákòóso mẹ́ta tí wọ́n ṣe àkóso lé àwọn gọ́fà àwọn baálé ààrẹ baálẹ̀ lẹ Daniel jẹ́ kan wọn Daniel ó bí tàwọn yẹn lẹ́gbẹ̀ẹ́ dépò àwọn ọgọ́fà àwọn ààrẹ baálẹ̀ ó bí tiwọn ogun láti èdè tí ni wọ́n sì dìde ogun ti Daniel gbé lẹ́yìn kẹ́ àwọn gbógun tí ó lẹ pé wọ́n borí Daniel. Now, out of among the three rulers that among the kingdom, he excelled among those ones. At the end, those are the people that are ruling over the 120 zone that are mentioned. All of them wage war against Daniel, but they cannot be able to overcome. Why? Because he was with God. Wọ́n gbé ìgbésẹ̀ láti fi ogun jẹ Daniel ṣùgbọ́n bábí jẹ́ káwọn pé Daniel náà padà borí wọn wé mi ò rí ẹnìkan díẹ̀ ní tí ó wà pẹ̀lú Ọlọ́run tí Ọlọ́run wà pẹ̀lú ẹ̀ tó jẹ́ pé ogun ayé ogun ènìyàn lè máa borí ẹ̀ lójú Ọlọ́run ara o. I've not seen it today, and I've not seen it happening that one will be with God and God will be with that fellow, and that fellow will be overcome that the worldly affairs or the worldly warfare it has not happened. Ní ìpínlẹ̀ kan tí mi ò ní dárúkọ báyìí kọmíṣánná tó wà lóróyè nígbà yẹn ní dára yẹn láàrin àwọn directors wọ́n fẹ́ yan head of directors àṣẹwáṣẹyìnbó wọ́n á yan obìnrin kan láti jẹ́ head orí fún àwọn directors yẹn àwọn tó kù wọ́n bínú gan pápá àwọn tí wọ́n ti nínú ọ̀gá wọ́n ti wò pé ìkan wọn ni kọmíṣánná máa yàn. Now you can see, I will not mention that state, but there was a time that commissioner was on top of Dennis at that time. So they wanted to appoint the head of director. And then there are some people that are eager, believing that, oh, they are the one that they'll be choosing. But they are, at the end of the day, they chose one woman. And so all of them got angry and they planned against her. Wọ́n bẹ̀rẹ̀ sọ pé òun ti ẹ̀jìnà sí wọn kò tí ì súnmọ́ òkè level àwọn tó jẹ́ pé wọ́n ti wò pé àánúwáyé ni kọmíṣánná máa yan nìkan ó jìnà sí wọn ìkíní ó tún wá jó obìnrin náà ṣe bínú sọ̀rọ̀ àmọ́ bí ó sì ń bẹ̀ ẹni tí ó ti ṣiṣẹ́ ní ìpínlẹ̀ yẹn lábẹ́ ìjọba tó jẹ́ pé iṣẹ́ ìjọba yẹn ló sọ fún wa ó ní tí kọmíṣánná pàṣẹ ni pé òun gbọ́ òun dẹ̀ mọ̀ pé ṣùgbọ́n ẹni tí òun fẹ́ nìyẹn èmi náà béèrè pé kí ló dé tí kọmíṣánná àbẹ́ tí àbẹ́fúnmadọ́gbọ́n yan rárá o pé ibi tí wọ́n pè ní ilé ìjọsìn ilé ìjọba yẹn ilé ìjọba ṣọ́ọ̀ṣì gọ́ọ̀mẹ̀ntì ní ìpínlẹ̀ tá à ń sọ èmi dárúkọ bẹ̀ pé obìnrin yìí ìpàdé òun náà síbẹ̀ tí ò ní lọ́ntì ẹ̀ pé ó mọ Ọlọ́run ó wáyé fọ́ Ọlọ́run kódà nílé gan àwọn eléyìí nígbà táwọn lọ ṣe fàájì àwọn tó kù tán lọ jókòó tán ṣe ìlànà lọ òun súnmọ́ Ọlọ́run so Ọlọ́run tí ó súnmọ́ tó the easiest way to get those attention is to give him yours Ọlọ́run yẹn ló wá jẹ́ kó jẹ́ pé òun ló yan yọ tó wá jẹ́ kó tayọ àwọn ẹgbẹ́ kódà àwọn tó senior nígbà tí kọmíṣánná dé. Now those people that senior her got another believing that he's so junior to them, he has not got to their rank, so why should they be chosen as head of director? But at the end of the day, because it is somebody that is in that government that even narrated the story to us, and we now ask whether there is something between the two of them. He said no, but that the commissioner said that is the person that he wanted. Now they now discover that that woman has been closer to God because in that government church that is there in the government house, she has always been there. No meeting has occurred that she will not be there. And the home, they also know her also. Why? Because English àmì sọ pé learn to accept what you cannot change ni ó ní ọ̀rọ̀ kan àdá o torí pé English àmì mi appointment is higher than rank ọdún mẹ́rin ni kọmínà fẹ́ lò àbọ̀dún méjì láwọn ní lẹ́yìn tó ti ń ṣiṣẹ́ bọ̀ ti pẹ́tẹ́ pé ọjọ́ kan àfẹ́yìntì àkómi ó lè dà wọn lẹ́rù nù á dàgbé wọn lọ sí á sáàkì wọn dànù tí wọ́n bá wọn nìyẹn wọn gbà kádàrà náà nìyẹn o ẹni tí Ọlọ́run bá pè tó wà pẹ̀lú Ọlọ́run a máa tayọ láàrin ẹgbẹ́ àti ọgbà ẹ̀ níbi tó bá wù kó dé. And that is why for anyone that is with God and God is with that fellow, there is no one who will continue to excel anywhere he find his or herself among the peers. Àwọn kan gbìyànjú tí ọ̀rọ̀ English àmì ni ó ní if you want to be the best do extra work pẹ̀lú extra work ìwọ náà mọ̀ tayọ àwọn mìíràn wọ́n ti rò pé ipá àti agbára ni wọn rántí ọ̀rọ̀ Ọlọ́run Second chapter 4:6 tó ní kì í ṣe nípa ipá tàbí nípa agbára bí kò ṣe nípa ẹ̀mí ìmìlí olú Ọlọ́run ọ̀gbìn Ọlọ́run ló máa mú kéèyàn tayọ ẹgbẹ́ ọgbà ẹni. Now that is why you will see
that you see some people that they will excel and they will say and they will continue to argue and they will continue to marry with that fellow, believing that they thought that despite the effort they put there, despite the power they got, that is what is fetched them there. No, that is what not what the Bible says. Forgetting that the Bible says it's not by power nor by might, but by my spirit, says the Lord. English teacher means little is much when God is in it. You mean all effort minus God will fail. Ẹni tó wà ní kíláàsì ọ̀rọ̀ àti àdánwò sọmọ yìí kò fẹ́ tayọ kì í ṣe pé ipá agbára máa sin ilé o mi ò ní ká ṣọ̀lẹ o ṣùgbọ́n àṣírí ẹ̀ ni pé ká wà pẹ̀lú Ọlọ́run k'Ọlọ́run wà pẹ̀lú wa àṣírí ta nílò nìyẹn àwa dàbí ti Daniel pé láàrin ẹgbẹ́ àti ọgbà kódà tó jù wá lọ́gbọ́n àwa mú kó lu ẹ̀yìn ọyọ kéèyàn mọ̀ ṣe kéèyàn tayọ kéèyàn ṣáyìn kéèyàn tàn ìgbà tó kù lọ gbólẹ̀ kán lè padà gbógun wọn ṣùgbọ́n ogun náà ní borí yàn wọ́n ti gbóni dé. And so that you that are listening to this other prayer message of Master Kuma and you want to excel, I want you to know this, that it's not by power. I think this is why you should be lazy. It's not by power or by might, but you should know that by moving closer unto God, be with God, you are then God will not be with you. Ká tiẹ̀ tó gbàdúrà ká tó kọrin kí ló túmọ̀ sí kéèyàn tayọ náà. Number one, kí èèyàn mọ nǹkan ṣe ju ẹgbẹ́ àti ọ̀gbá ẹ lọ kó mọ nǹkan yẹn ṣe kó jẹ́ pé náà tó ń ṣe eléyìí ó mọ̀ ń ṣe ìdáhùn tó kù lọ ó tayọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Now what do you mean by for someone to even excel before we even pray or sing? That means that when you say you know how to do things that you are doing even more than the others, to the extent that they be among those people will be now say among those people that are doing this thing, no, this one excel among them. Nígbà àtọ̀sí pé ọmọ nǹkan ṣe o nǹkan tí ẹni ṣe ó dára ju ti àwọn tó kù lọ àwọn tó pọ̀ náà ṣe yìí ọ̀tọ̀ ni mímọ̀ ṣe o eléyìí tó wá dára ó tayọ ló ń jẹ́ bẹ́ẹ̀ ló túmọ̀ sí. Now another what is this? That meaning is that okay, when you know that your own is better than the others and you do the same thing, but they will not be saying that one that this one did is better. Nígbà tó máa tẹ́wọ́ gbà ẹ́ ju àwọn tó kù lọ àwọn èèyàn bíi ti orí kan náà níjọ ní ẹsẹ̀ méjì wọ́n tẹ́wọ́ gbà tẹ́wọ́ gbà kì í ṣe nǹkan méjì ìtayọ ló túmọ̀ sí pé ó tayọ àwọn tí wọ́n tẹ́wọ́ gbà tí wọ́n kọ̀ọ̀lẹ̀ tí wọ́n fi tẹ́wọ́ gbà wọ́n ni. Now when you are being accepted, you are accepting more than others that you are doing the same thing, that is the spirit of excellency. Jẹ́ nìkan sí ká tó gbàdúrà ká tó kọrin orúkọ ẹnu máa kọ́kọ́ dá yá o ní Nàìjíríà lè níyì tó máa ń yá ẹ dárúkọ olùṣàgùntàn 10 lọ́kàn ẹ̀yìn wọn kíláàsì àti ọkàn tí ò sí kíláàsì akọ́ dárúkọ àwọn kan ṣáà ni pé àbíbẹ̀ fáwọn nìkan lọ́wọ́ láyé tí tayọ ló ń jẹ́ bẹ́ẹ̀ ẹni tó tayọ náà máa kọ́ ọ́n tó orúkọ ẹ̀ níbikíbi tó yàn láyò. Now it is your name that you first of all remember and that is why it's very easy that in Nigeria now if you are being asked you don't go know anybody mention 10 ministers of God, you will see all you and I know that the people that will be mentioning, they are not all those people, they are not all those people that are there alone, but because they have the spirit of excellence. Àwọn ẹgbẹ́ mi ṣeun rere, èmi náà fẹ́ ṣeun rere. Àwọn ẹgbẹ́ mi ṣeun rere, èmi náà ṣeun rere. Àkókò mi máa rẹ̀ o, èmi náà fẹ́ ṣeun rere. Àwọn ẹgbẹ́ mi tàwọn yọ, èmi náà tàwọn yọ. Àwọn ẹgbẹ́ wa tàwọn yọ, àwa náà tàwọn yọ. Àkókò wa máa rẹ̀ o, àwa náà tàwọn yọ. Yorùbá wà ìpariwo orúkọ Jésù kẹrẹ. Ẹ̀mí títayọ dà. Your spirit of excellence. Wọnú mi wá, wọnú mi wá. Ẹ̀mí títayọ, wọnú mi wá. Ẹ̀mí títayọ dà. Ó yá wọnú mi wá, wọnú mi wá. Ẹ̀mí títayọ, mo fẹ́ tayọ ìlú àwọn ìgbà àwọn ẹgbẹ́ mi lọ. Mo fẹ́ tayọ, mo fẹ́ tayọ nínú ìlú iṣẹ́ ìránṣẹ́. Mo fẹ́ tayọ, mo fẹ́ tayọ láàrin gbogbo àwọn oníṣòwò wa. Ẹ̀mí títayọ, ó yá wọnú mi wá. Lórúkọ Jésù àṣẹ títayọ o. Àṣẹ títayọ. Ọ̀tọ̀ ni ẹ̀mí o. Àṣẹ títayọ ní ẹ̀mí tayọ. Ó yá wọnú mi wá. Ó yá wọnú mi wá. Àṣẹ títayọ. Agbára títayọ. Ó yá wọnú mi wá. Àṣẹ tó máa tayọ. Ó yá wọnú mi wá. Wọnú mi wá. Wọnú mi wá. Lórúkọ Jésù. Àṣẹ tó máa mú mi tayọ láàrin àwọn ẹni ìlú. Àwọn ẹni ìlú. Àwọn ẹni ìlú tí ó mú pè lẹ́wọ̀n. Láàrin àwọn tó yẹ kí bàbá ọ̀nà ìmọ̀ àṣẹ títayọ gbà. Tí mo fi ní dèrò rẹ̀. Ó yá bàbá yọ̀ọ̀dá fún mi. Jésù ọmọ lẹ́nu yọ̀ọ̀dá fún mi. Bàbá àwọn bá yọ̀ọ̀dá fún mi. Agbára ìtayọ. Wọnú mi wá. Agbára kéèyàn fi tayọ. Ní àwọn ènìyàn. Olúwa tí àwọn tayọ bàbá.
kọ́ mi tí máa fi yẹ lọ tí máa fi mọ̀ ṣe tí máa fi dá aṣọ tí máa fi lé Olúwa nínú iṣẹ́ ìránṣẹ́ bàbá ó yá gbogbo ogun tó lè dìde tì mí látòrí ìsáyọ ẹsẹ̀ mọ́ àbẹ́ ìtò ti dé báyìí àbẹ́ ìtò bá mi tẹ́lẹ̀ nítorí pé mo lu ayé nítorí mo tayọ ẹ̀mí mímọ́ wọ́n sọ báyìí gbèsè ohun ayé gbèsè ohun àwọn ológun ológun iṣẹ́ ẹ̀ṣẹ̀ ológun ẹ̀bù ológun iṣẹ́ ònìkan ní ológun iṣẹ́ ònìkan ní ológun iṣẹ́ ònìkan ní bóyá ẹ̀mọ́ wọ́n sọ bí wọ́n ṣòfò bí wọ́n ṣòfò àdúrà lórúkọ Jésù olódùmọ̀dúrà ọwọ́ tó kàn wọ́n lórọ̀ mi nítorí ìtayọ ìdàgbọ́ bèrè fún ẹ̀jẹ̀ ọwọ́ tó kàn wọ́n fún mi lórí ọ̀rọ̀ mi ìdàgbọ́ ìtayọ ìdàgbọ́ bèrè fún ẹ̀jẹ̀ ó yá kí ọwọ́ náà àtọwọ́ àtọlọ́wọ́ ó yá ní Ọlọ́run ó yá kí ọwọ́ ibi tó kàn wọ́n tó fọwọ́sowọ́pọ̀ lórí ìsinsin lórí ìgbà tó mú yẹ ìsinmi torí pé mi ò tayọ ìdàgbọ́ bèrè fún ẹ̀jẹ̀ àtọwọ́ àtọlọ́wọ́ ó yá gé wọ́n dà. Títí ọ̀rọ̀ ayé mi máa wọ̀ má jẹ́ kí ìtayọ sí lọ lára má jẹ́ kí ìtayọ sí lọ lára mi má jẹ́ kí ìgbésókè sí lọ lára mi má jẹ́ kí ògbó sí lára mi má jẹ́ kí ẹ̀sìn lọ sí lára mi má jẹ́ kí ẹ̀sìn lọ sí lára mi àṣà àti àgbà ìtayọ sí lọ lára mi má yóò fi mílẹ̀ títí ọ̀rọ̀ ayé mi máa wọ̀ ẹ̀dá ni wọ́n ti rẹ̀ wọ́n ti lórúkọ Jésù burú ẹni pẹ̀lú wa má jẹ́ kó lọ lára mi má jẹ́ kó lọ lára mi ohun tí mo ṣe tí mo fi wọ́ Olúwa má jẹ́ kó lọ lára mi o ẹ̀bẹ̀ mo bẹ̀. Ogun ẹ̀mí tàbí fún Bálámù gbé ká fẹ́ràn kó. Ogun ẹ̀mí tàbí fún Júdásì o Júdásì fi tiẹ̀ pokùnso. Ogun ẹ̀mí tàbí fún Gérásì o Gérásì fi fẹ̀tẹ̀ mọ́ra. Ohun tí mo ṣe tí mo fi wọ́ Olúwa má jẹ́ kó lọ lára mi o ẹ̀bẹ̀ mo bẹ̀. Yàgbọ́ ìkiri yẹ kí tó sọ̀rọ̀ fún ẹ̀kọ́ tó kù. Ẹ tẹ́tí sí kéde pàtàkì yìí Christ Matthias Bible College and Seminary pé gbogbo ẹ̀yin ní ìpè Ọlọ́run tó fẹ́ yege nínú iṣẹ́ tí Ọlọ́run pè yín sí lójú Ọlọ́run àti lọ́dọ̀ ènìyàn àti ẹ̀yin tó fẹ́ ní ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run sí i fún ìgbé ayé tó wu Ọlọ́run fún ara yín àti fún ẹbí yín láti máa bọ̀ wá gba fọ́ọ̀mù ìgbaniwọlé fún sáà ìgbẹ̀kọ́ tuntun full time class wà part time class wà distance learning wà àti Nicodemus class èdè òyìnbó àti èdè Yorùbá la fi ń kọ́ni 2,000 naira lówó fọ́ọ̀mù ìgbaniwọlé Christ Matthias Bible College and Seminary main campus wà ní number 10B Masokumo Street Mainland Estate phase 2 Ògìjò ìpínlẹ̀ Ògùn a ní study center káàkiri fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ pè registrar báyìí Pastor Akínsọ́lá 08028252102 08028252102 tàbí rector sí 08032746913 08032746913 July 7th 1997 láti bẹ̀rẹ̀ build the workers build the church. Ẹ kú inú ẹ̀fọn series 8 Bólúwatifẹ́mi Ọlọ́runtọ́lá ọmọ mi ní cameraman Pastor Dr. Mrs. Margaret Olúwarẹ̀mílẹ́kùn Ọlọ́runlá àjọṣe ní ẹ̀jẹ̀wá mi tìmí ní wáyé tì. BA Ọlọ́runtọ́lá ní orúkọ tèmi tí ayé mọ̀ sí Máṣọ̀kúnmọ́ Jésù Ọlọ́run Máṣọ̀kúnmọ́ ààyè ló wà. My name is Joe Agbola, God of Masokumo, for our life forever.